sọ́jọ́ bí rẹ̀ gangan gbéra nílẹ̀ òjìdé bọ́dún bá dé ọlọ́dún mọ́mọ́dún rẹ̀ ọdún tí ọlọ́wọlé tán ó wá oyin Kọ́sọ́lá mo ní kó sọdún rẹ̀ bó bá wẹ̀ mọ́ kó jí rẹ̀ ló pọ́ọ́lẹ̀ o bó wà rẹ̀ ṣàkójí rẹ̀ ọmọ adémi lọ́lá mo ní bó bá ti jí rẹ̀ àbùzébùzé òní ní sọ́jọ́ bí rẹ̀ gangan happy birthday to you ayé oníròhùn bí ọ̀sẹ̀ ìgbà ọdún kan ní fún ọ Fátìmọ kí tó mọ bá òrèrè bàbá tó bí ọlọ́mọ Ṣẹ́gun ló rán sí ọ Ṣẹ́gun ló rán nílọ́jọ́ bí rẹ̀ ó ní kí ọ dáadáa ó yá nílùú bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀ṣà ọmọ odò apánùdà ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹrù ẹlẹ́ Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí ọmọ agbódòkúrò ní mòye ògbé ni wọ́n kì í ran bá sọ́run òkìtìpẹ́ ni wọ́n kì í ran bàbá tó bí ọlọ́mọ ilé ọmọlóbì kan àjásówó ọmọlóbì kan àjásọ̀rọ̀ Fátìmọ lè bàbá tó bí ọlọ́mọ mo wá ẹni bá dá kan nílé bàbá tó bí ọlọ́mọ ń pè ní ẹgbà kan ẹni bá dá méjì ẹgbà méjì ẹni bá bá mẹ́ta ẹgbà mẹ́ta bí mẹ́rin ní ẹgbà mẹ́rin bí márùn ẹgbà márùn bí mẹ́fà ní ẹgbà mẹ́fà bí méje ẹgbà méje bí mẹ́jọ ẹgbà mẹ́jọ bí mẹ́wàá ìfúndájá mẹ́wàá lórúkẹ owó pátápátá ọmọ àtẹnigbó wá ìyàbá ògúnra ló máa rìn lọ́sìn ẹnìkan kì í joyè ẹnìkan kì í jolóye mo lẹ́nìkan kì í jolóye kó dùn bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀ṣà ta ni ó jolóye tí ó dùn yẹ̀yìn ọmọ àjásówó ọmọ àjásọ̀rọ̀ ọmọ ẹlẹ́ni ẹ̀wù ẹlẹ́ ẹ̀mí ìrìn àṣẹ púpọ̀ láyé lágbọ́rọ̀ lọ́rùn ọba àgọ́ kẹta ta lè mí jẹ́ ọdún máa ń dán o.